Jẹ́nẹ́sísì orí 28 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 22. Ísákì sì pè Jákọ́bù, ó sì súre fún un, ó sì kìlọ̀ fún un, ó sì wí fún un pé, ìwọ kò gbọdọ̀ fẹ́ aya nínú àwọn ọmọbìnrin Kénáánì. Dìde lọ sí Pádánrámù, sí ilé Bétuélì bàbá ìyá rẹ̀, kí ìwọ kí ó sì fẹ́ aya láti ibẹ̀ wá nínú àwọn ọmọbìnrin Lábánì arákùnrin ìyá rẹ̀. Kí Ọlọ́run Olódùmarè kí ó gbé ọ, kí ó sì mú ọ bí sí i, kí ó sì mú ọ rẹ̀ sí i, kí ìwọ kí ó lè di ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, kí ó sì fi ìbùkún Ábúráhámù fún ọ, fún ìwọ àti fún irú ọmọ rẹ pẹ̀lú rẹ, kí ìwọ kí ó lè ní ilẹ̀ náà nínú èyí tí ìwọ ń ṣe àtìpó tí Ọlọ́run fi fún Ábúráhámù. Ísákì sì rán Jákọ́bù lọ, ó sì lọ sí Pádánrámù, sí ọ̀dọ̀ Lábánì ọmọ Bétuélì ará Síríà, arákùnrin Rèbékà ìyá Jákọ́bù òun Ísáù. Nígbà tí Ísáù rí i pé Ísákì súre fún Jákọ́bù, tí ó sì rán lọ sí Pádánrámù láti fẹ́ aya láti ibẹ̀, àti pé bí ó ti súre fún un, ó sì kìlọ̀ fún un wípé ìwọ kò gbọdọ̀ fẹ́ aya nínú àwọn ọmọbìnrin Kénáánì, àti pé Jákọ́bù gbọ́ ti bàbá àti ti ìyá rẹ̀, tí ó sì lọ sí Pádánrámù. Nígbà tí Ísáù rí i pé àwọn ọmọbìnrin Kénáánì kò wu Ísákì bàbá rẹ̀, nígbà náà ni Ísáù tọ̀ Ismaili lọ, ó sì fẹ́ Mahalati ọmọbìnrin Ismaili ọmọ Ábúráhámù arábìnrin Nebájótù kún àwọn obìnrin tí ó ní. Jákọ́bù sì jáde kúrò láti Béṣébà lọ, ó sì lọ sí ìhà Háránì. Ó sì dé ibì kan, ó dúró níbẹ̀ ní òru náà, nítorí òòrùn wọ̀. Ó sì mú nínú òkúta ibẹ̀ náà, ó fi ṣe ìrọ̀rí rẹ̀, ó sì sùn níbẹ̀ náà. Ó sì láàlá, sì kíyèsí, a gbé àkàsọ̀ kan dúró lórí ilẹ̀, orí rẹ̀ sì dé òkè ọ̀run. Sì kíyèsí, àwọn áńgẹ́lì Ọlọ́run ń gòkè, wọ́n sì ń sọ̀kalẹ̀ lórí rẹ̀. Sì kíyèsí, Olúwa dúró lókè rẹ̀, ó sì wí fún un pé, èmi ni Olúwa, Ọlọ́run Ábúráhámù bàbá rẹ̀, àti Ọlọ́run Ísákì. Ilẹ̀ tí ìwọ dùbúlẹ̀ lé ni ìwọ ni èmi ò fi fún àti fún irú ọmọ rẹ. Irú ọmọ rẹ yóò sì rí bí erùpẹ̀ ilẹ̀, ìwọ ó sì tàn kálẹ̀ sí ìhà ìwọ̀ oòrùn, àti sí ìhà ìlà oòrùn, àti sí ìhà àríwá, àti sí ìhà gúúsù. Nínú rẹ̀ àti nínú irú ọmọ rẹ ni a ó bùkún fún gbogbo ìbátan rẹ. Sì kíyèsí, èmi wà pẹ̀lú rẹ, èmi ò sì pa ọ́ mọ́ ní ibi gbogbo tí ìwọ ń lọ, èmi ò sì tún mú ọ bọ̀ wá sí ilẹ̀ yìí, nítorí èmi kì yóò kọ̀ ọ́ sílẹ̀ títí èmi ò fi ṣe èyí tí mo wí fún ọ tán. Jákọ́bù sì jí ní ojú oorun rẹ̀, ó sì wí pé, Olúwa ń bẹ nísinsìnyí nítòótọ́, èmi kò sì mọ̀. Ẹ̀rù sì bà á, ó sì wí pé, ìyìn báyìí ti lí ẹ̀rù tó, èyí kì í ṣe ibi òmìrán bí kò ṣe ilé Ọlọ́run, èyí sì lí ẹnu bodè ọ̀run. Jákọ́bù sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì mú òkúta tí ó fi ṣe ìrọ̀rí rẹ̀, ó sì fi lélẹ̀ fún ọ̀wọ́n, ó sì ta òróró sí orí rẹ̀. Ó sì pe orúkọ ibẹ̀ náà ní Bétélì, ṣùgbọ́n Lúsì lí orúkọ ìlú náà rí. Jákọ́bù sì jẹ́ ẹ̀jẹ́ wípé, bí Ọlọ́run bá pẹ̀lú mi, tí ó sì pa mí mọ́ ní ọ̀nà yìí tí èmi ń lọ, tí ó sì fún mi ní ohun jíjẹ àti aṣọ bíbora, tí mo sì padà wá sí ilé bàbá mi ní àlàáfíà, ǹjẹ́ Olúwa ni yóò máa ṣe Ọlọ́run mi. Òkúta yìí tí mo fi lélẹ̀ ṣe ọ̀wọ́n yìí ni yóò sì ṣe ilé Ọlọ́run, àti nínú ohun gbogbo tí ìwọ ó fi fún mi, èmi ó sì fi 10% rẹ̀ fún ọ.